lé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yìí ètò Ogboju Ode ẹ wo ọdẹ roko ọdẹ pẹran ẹran kí lọ ọdẹ pa ọdẹ pẹran òkété ikú àríwá kété àrùn àríwá kété àtòfò àtàrùn kó máa gbénú gbẹ́wò wá ọdẹ roko ọdẹ pẹran ẹran kí lọ ọdẹ pa ọdẹ pẹran ọ̀wàwà òwú wá wálé ọlá wá wálé gbogbo wa là ń là bí ẹlẹ́yìí odò tá a fi gbogbo ara ṣayé bíi ti ṣẹ́ṣẹ́ ẹ̀fọ́ gẹ́gẹ́ bí ìṣèwà lórí ètò mo tún ti mú akọni ọdẹ mi wá Ogboju Ode tó gbójú tó gbóyà bàbá bá ń kí gbogbo àwọn èèyàn tó ń wò kárí ayé. mo kí yín o gbogbo ẹ̀yin tẹ̀ ń wò kárí ayé lágbára ẹ̀ ò ní sì ṣe o láburú kò ní ṣẹlẹ̀ sẹ́ni ọ̀kan wa o. ẹ ṣé bàbá ojú òní tí ẹ bá ń dákọ yín fáwọn tí wọ́n wò wá. orúkọ mi ni Samson Ògúnmọdé Òjó. ẹ̀yin lẹ́jọ́ gẹ́gẹ́ bí olódẹ Mọ́sífà land ní ìjọba àbílẹ̀ Ògbómọ̀ṣọ́ north níbẹ̀ lẹ ti wá bàbá Ògbómọ̀ṣọ́ north Mọ́sífà sùn ní. bẹ́ẹ̀ni. ẹ̀yin lọmọ ẹrù Ọ̀fà. bẹ́ẹ̀ni. ẹ bá ń kì í. Mọ́sífà ọmọ ẹrù Ọ̀fà ọmọ Ògbójú ogun afiwájú tógun afẹ̀yì tógun. ẹ ṣe ojú òní tì ẹ̀yin àtòfò àtàrùn kò sì máa gbénú gbẹ́wò àrògùn mọ́lẹ̀ àròtẹ̀ mọ́lẹ̀. kò sógun kò sọ́tẹ̀ kankan. iṣẹ́ ọdẹ lẹ́yìn láàyò. iṣẹ́ ọdẹ ni iṣẹ́ ọdẹ bàbá mi iṣẹ́ ọdẹ wọ́n ṣe. ẹ dúró bàbá mi iṣẹ́ ọdẹ ò ṣe fojú lásán ṣe o bí n bá gbọ́ yín dáadáa nínú ọkọ̀ yín Christian jáde ń bẹ̀ Ògún jáde ń bẹ̀ sọmọlẹ́yìn Kristi ni chọ́ọ̀chì bo lẹ́ ń lọ. K&S ni mo ń lọ. K&S ní Mọ́sífà ìbẹ̀rẹ̀ ń lọ ibẹ̀ náà ẹ sì ń ṣọdẹ náà. ìgbàgbọ́ pé mọ́sọdẹ. ó yẹ kí wọ́n lé yín ní ṣọ́ọ̀ṣì nítorí òní ṣọdẹ kó má lóògùn. ìgbàgbọ́ sọ pé mọ́sọdẹ tí bá ti sọ́ dìde máa gbé bọ̀ mí dání ètò àwọn afi bí wa nílẹ̀ Oòduà nu. èmi rò pé ó yẹ kí wọ́n lé yín ṣọ́ọ̀ṣì. kò yẹn wọ́n lọ gbogbo ẹ̀sìn àgbà ni kì í ṣẹ̀sìn wa ẹ̀sìn àbáláyé rẹ̀ gan lẹ̀sìn wa. torí wọ́n mọ̀ yìí pé gbowó pé èèyàn tó gbowó ni wọ́n tún ní ẹ̀dà gan lẹ̀ jẹ́ ń tọ́tì. bẹ́ẹ̀ni. bóò ni méjèèjì ti jọra wọn. ṣé ẹ mọ̀ pé ńgbà tójú ńlá àwọn òyìnbó ṣe má tàn wá jẹ ni gbogbo táwọn aláwọ̀ ò ṣe mọ́ ṣébi ni wọ́n rà wọ́n sì tàn wá jẹ bí àmọ́ yọ ọdún ṣébi làwọn sì lọ́dọ̀ wọn lọ. àkàntara wa jẹ nílẹ̀ káàró òjìire ni ẹ̀sìn àbáláyé la fi bí wa ẹ̀sìn tí wọ́n bí anu ṣùgbọ́n àwọn èèbó ńgbà tí wọ́n ti rí pé àwọn Yorùbá tí wọ́n ní mọ̀nà tí wọ́n gbà yọ sáwọn báyìí wọ́n wá fi ẹ̀sìn wọ́n ti fi tàn wá ẹ̀sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì agbani kì í ṣẹ̀sìn wa. wọ́n ní àgbákò ògùn burúkú ń bẹ lọ́wọ́ yín. olóòtú bàbá Ọlọ́run olóògùn. wọ́n ní àwọn apamọ́ ló kù pé lára ẹmọ kankan mọ́. Ọlọ́run olóògùn. ó wáyọ̀ ń dẹ́ ẹ fẹ́ yà gbàgbà. ṣe rí ògùn tá a jókòó tí àwọn bàbá gbẹ́kẹ̀lé ní yọ wá Ọlọ́run ẹlọ́dọ̀ọ̀rùn ọgbọ́ ògùn lákàyé ọgbọ́ ògùn tá a gbẹ́kẹ̀lé ní yọ wá ẹ pé ògùn ọ̀fẹ́ báyìí ọ̀fẹ́ ògùn ọ̀fẹ́ báyò ògùn ọ̀fẹ́ kè ẹ sòtọ́ fógùn ògùn lólùgbìjà. bàbá o ẹ má jẹ́ káwọn èèyàn gbọ́ o àwọn ọlọ́dẹ náà ti ń parọ́ báyìí o. ọdẹ ẹ̀yin náà ti ń mú tátàtà mọ́ tútù. ẹ máa gbọ́ ọdẹ wù mí ń bẹ ọdẹ wù mí ó ń bẹ ṣùgbọ́n àwọn tí wọ́n mọ akọ̀ṣẹ́jáyé wọn tí wọ́n fi orí ẹ̀ sọlẹ̀ nílé Ògún tí wọ́n sì bí nílé Ògún tí bàbá rẹ̀ sì jí Ògún kò gbọ́dọ̀ ṣàgàwéwè pẹ̀lú Ògún kò gbọ́dọ̀ parọ́ fún yàn. ṣé ẹ rò pé bọ̀dá Ògún sì wà rà ṣé ẹ rò pé Ògún ò ti travel báyìí. Ògún ò travel Ògún ọ̀lọ́bìnrin kan kò sígbà tí mo pè tí ọ̀dà mi ló. ẹ rò bẹ́ẹ̀. Ògún ọgbọ́ kò sígbà tí mo pè Ògún tí ọ̀dà mi ló. ẹ rò bẹ́ẹ̀. àdàbí ọ̀hàkù tí ìbá sọmọ Ògún ló kù. ẹ pé Ògún yóò sì dá yín lò. lágbára Ọlọ́run. àjọ démọ̀sí fa tẹ́ lọ pé o. kò sí ìyọnu. sáárì Ògún rìkọ́dù afẹ́ rìkọ́dù Ògún báyìí. kò sí ìyọnu kò sí pàtàkì Ògún tó dáná. torí mi rò pé gbogbo àwọn Ọbàtálá ya nǹkan kan wọ́n pé. wọ́n sọnù àwa la sọnù. bíbó. àwa tá à ń sìn la sọnù nígbà tá a fò tó ṣe mọ́ kò sóòótọ́ mọ́ ló jẹ́ gbé ọ̀dàrú. wọ́n ti fẹ̀sìn rọ yín pálọ̀. wọ́n so nítorí kálukọ́ jẹ ní wá inú ìjẹ́ gbogbo àwọn ẹ̀sìn wọn dà mọ́ ṣùgbọ́n tá a bá fò tó òótọ́ nu ṣe tẹ̀sí mọ́ tẹ̀ ń ṣe ó di dandan kọ́ dá yín lò. kábíyèsí ẹ̀bà mi mọ́ àwọn kìnìún sì wà. wọ́n wà o tí wọ́n sì ń jẹ́ bí tàtẹ́yìn. wọn ò kú o wọn ò lè kó lẹ́lẹ́ táyé ìparẹ́. ẹ rò káwọn òyìnbó máa ń fa ní kíní yẹn jù àwa gan tá a ní lọ. ṣe rí olóòtú ṣe rí àwọn òyìnbó wọ́n gbọ́n jù á lọ lọ́nà wo. ìdí tí wọ́n gbọ́n jù á lọ ni pé àwọn Yorùbá yìí tí a bá ní ká lọ kojú wọn báyìí àdé ní amú àti ní tá a fẹ́ gbà
àní dìgbà lẹ́yìn 100 ọdún ń wá ti gbàgbọ́ àti mùsùlùmí sí a pé ẹ̀sìn tó péye rèé ẹ lọ́ máa sìn ń wá tàn wá nígbà tó pé wọ́n ti pé ẹ̀sìn yìí ó ti wọ̀ wá lára tán wọ́n á sọ pé ẹgbà Jésù ẹgbà kìnnìkìnnì kan ẹgbà nàbí ẹgbà Musa ẹgbà Yísà so gbogbo ẹ̀sìn eégún ni ọ̀sán yìí ni bàbá òòṣà ńlá ni Ṣàngó ni Ọya ni òun wà ń rà Ògún nìkan ò ríra o. wọ́n lóògùn ògbà ń jọ yẹn. lọ́yẹ̀ Ògún nìkan ò ríra. olóde o wọ́n ní Ògún nìkan ni ògbà tí wọ́n ti ra àwọn tó kù. wọ́n rí wọn ra o. wọ́n rí wọn ra o. tábọ̀ wá pé Ọya sì tí yóò dáhùn mọ́ báyìí. yóò dáhùn ṣùgbọ́n àwọn tí ọ̀tá tí wọ́n mójúbọ rẹ̀ yóò dá wọn ló. bá a bá pe Ọbàtálá bàtà àṣẹ ọba lóde rẹ̀ jẹ́ sí yóò dáhùn báyìí. yóò dáhùn àwọn alámọ̀kànmọ̀kàn ọmọ ni wọ́n tọgùn bí wọn. bàbá pé láàlú ògiri òkú ẹbọra ti jẹ́ látọ̀ pọ̀ ògiri àlàpàtì ìyàwó gbóná sí yóò dáhùn báyìí. kò sí pàtẹ pété sí ọ̀dáhùn. abẹ́lẹ́ bí sunmi láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀ bàbá sí yóò dáhùn báyìí. kò sí pàtẹ pété ọ̀dáhùn. bàbá mi ẹ ní àwọn kinní wọn ti tà wọn lọ ẹ láwọn kan sì ń jẹ àwọn kan ò jẹ ṣé èyí tí wọn ti tà ṣé òun ni wọn wàá pè wọn ti tà nǹkan wọn ti gbé lọ Germany wọn ti gbé lọ Canada ẹ wàá pè ń bì yóò wá dáhùn láti Canada nítorí tó ti gbowó ṣé àbẹ̀wò nígbà tí àwọn kan sì kù tó ń jẹ àwọn olókùn mọ́ ti ń jẹ. olóòtú. bàbá ẹ bá mi ṣàlàyé kó yá àwọn ará lé ní. ìdílé tí wọn ti bí yín kí wọn ti bí mi. tí wọ́n ń ṣe lọ́dọ̀ tiwa kọ́ náà ń ṣe lọ́dọ̀. ẹ̀sìn kan láyé jọ ń ṣe tá a jọ pé ọmọ Ṣàngó ni yín ọmọ Ṣàngó ni mí ṣùgbọ́n ẹ̀yin ta nígbà táwọn bàbá ńlá yín tí wọ́n ta Ṣàngó tí wọ́n àwọn ọmọ tí wọ́n bí wọ́n ta ṣé bẹ́ẹ̀ bá ta Ṣàngó tèmi. irú ohun olè fi ránṣẹ́ àwọn bàbá mi yẹn àwọn bàbá mi yìí sálájẹbánu bẹ́ẹ̀ mọ̀ tí yín náà yìí sálájẹbánu ẹ lọ́wọ́ bàbá wọn ń bò mí olóòdì bó ti fà gan ẹ̀ndẹ́ nípa mi ẹ̀ ní sunkún bàbá àwọn bàbá ńlá bàbá àwọn ọmọ mi. irú ẹ̀ tó gùn bí wọn so ṣe bí gẹ́gẹ́ bí ẹ̀mí ànábì ọ̀tẹ̀rẹ̀ kárí ayé ni Jésù lónìí ọ̀tẹ̀rẹ̀ kárí ayé ni Ògún kò síbi tó gùn òsì ní gbogbo àgbàlá yìí dídí dé ìlú òyìnbó. yín ni pé àwọn kìnnì kì í ṣe gbogbo wa la tà tán gbogbo wa la tà tán wọ́n bá ti pe àwọn tí wọ́n tà àwọn oúnjẹ kú jẹ lọ àwọn oúnjẹ kú jẹ èyí tí wọ́n tà tó bá ti pọ̀ jù wọ́n bá tó kù nǹkan lọ sagbara tó kù. sẹ́rẹ́ àwọn tó tà tẹ́ bá wádìí wọn lónìí wọn èjé èèyàn. àwọn ojúlówó rẹ̀ sì kù mí tó kù sí wọ́n ti wà. kéèyàn má fojú di Ọmọ Oòduà. ìmọ̀ràn yín ṣùgbọ́n àwọn tó sì ní àwọn nǹkan ìnílé tó ń jẹ́ bí idán pé kí wọ́n má gbé ta ká má tó gùn bí ẹ bá gbà wọ́n mọ̀ràn. ìmọ̀ràn mi ní sẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àwọn ìṣẹ̀ṣe ńlé tẹ́ ẹ ní òòṣà àwọn bàbá wa ńlé ẹ má gbé ta o ẹ méjà tógùn bí wa o torí wòwe táwọn náà jókòó tí lónìí tájọ́ méèké tá a bá gbé ta tàbí àwọn bàbá tó bí wa tí wọ́n gbé ta kò sí tájókòó tí o. olóde o ìwé sì kú nùgbò ìwé. ìwé wà. àti pé sáwọn ohun ìyẹn gan ṣé wọ́n ń ṣiṣẹ́ bíi ti tẹ́lẹ̀ ẹnì kí ló dé inú igbó lajínigbé ń gbé inú igbó làwọn apanigbowó yìí inú igbó ni wọ́n ń gbé ṣé táwọn ìwé bá ti rí pé jiyàn gbé kí ló táwọn ohun ìrè lọ́mọ dẹ́rù bà wọ́n bẹ̀ kọ́ mọ́ bá wa lé wọn kọ́ mọ́ rí aburú ṣe wá abẹ́ ti lé ẹ̀wọ̀n. ìwé náà ní ó léwọ̀ rẹ̀ tí wọ́n bá ti mọ̀ ìwọ wọn ìwé ọ̀sà. bí àwọn èèyàn ti mọ̀ ìwọ wọn. wọ́n ti mọ̀ ìwọ wọn. kí lè àwọn ìwọ wọn. ibi wọ́n ti mu sìgá ìwé ọ̀fẹ́ bẹ́ẹ̀ ìwé ọlákì àṣà fífín ṣùgbọ́n bí wọ́n ti mu sìgá tàbí tí wọ́n ti lọ́fíńdà tó lágbára àwọn ohun wọn ṣàkó ń bẹ́ẹ̀. ìyẹn ni òye káàmù ẹ̀hún tí wọ́n bá ti ẹ̀sà gan wọn ò ní lágbára kankan wọn ò ní jáde ṣùgbọ́n ṣe tán láti ran ìjọba lọ́wọ́ fún. lágbára Ọlọ́run tíjọba náà bá ṣe tán láti ra àwọn ọdẹ ìbílẹ̀ lọ́wọ́. igbó tí mo dẹgbẹ́ mojì kò sẹ́nìkan tí ọmọ igbó mojì mo ti dẹgbò tẹ̀lé àwọn bàbá mi lọ gbé rìsáàfù àwọn bàbá lẹ́yìn bàbá tó bí mi àwọn bàbá tó bí bàbá mi. ọ̀dọ́ ò lè wá lọ ọ̀gbẹ́ tí gbẹ di gágá tó di gógó. ìjọ tí mo lọ ọ̀gbẹ́ tó sún gbé mi ò ṣiṣẹ́ yìí mọ́. kò síjọ́ tí mo lọ tó di gágá tó di gógó. kí ni ìrírí yín. lóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ olóòtú sẹ́ẹ̀rí ìrírí tí mo rí nígbà tí mo wà ní kékeré mo láyà mi ò bẹ̀rù nǹkan kan lẹ́yìn Elédùmarè gbogbo àwọn bàbá wọn ti dẹ̀gbẹ́ lọ ó kó èmi nìkan náà bá gbé ọkọ́ àti àdá mo wá kọrí sínú parun létí odò mo rò pé lé òkété ni
mo sá ń dẹsà yẹn lọ mo ń dẹsà yẹn lọ nígbà ọlọ́run ní kéèké tó kéèkàn wo wájú mi báyìí ìmọ̀ pé ẹ̀rí gbó máa ń sẹ́ ó níwò lórí báyìí ṣàgbàlá ní gbogbo ọ̀run rẹ̀ báyìí ọpọ́n ẹni délẹ̀ nígbà rẹ̀ gbọ́ sẹ́ báyìí ẹ̀rí gbó ni ìwọ ọlọ́run ta ni màá ké sí èmi nìkan tó Elédùmarè náà sì ni ọ̀dà mo bá mú kùmọ̀ mo wá fi lórí ṣùgbọ́n pẹ̀lú ìgboyà tí mo ní mo fà jáde ó gùn débi wípé mo gérí rẹ̀ mo gé gbogbo ẹ̀ mo gbé délé bàbá mi wà nù nílùú nígbà là ń gbé abúlé oko bàbá mi ní Samson ta ló bọ̀ pa ìjò mo ní fúnra mi náà mo ní láyéláyé rẹ wọ́n dẹ̀rọ ẹ̀wò mọ́ o irú àwọn òní jẹ́ńbẹ́ wọn ò jẹ́ńbẹ́ tó jẹ́ yẹn tán. ẹ sì jẹ́. kí ni o ṣe. ẹ tún bí ọmọ ọdún mélòó gbà náà tẹ́bàlẹ̀ rántí. ìjọ mọ bí ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún lọ. ẹ sì pa odidi ejò ẹ sì jẹ́. lágbára Ọlọ́run ṣé bá jẹ bí ni. ṣùgbọ́n lọ́wọ́ báyìí ẹ ń fojú sùn pé iṣẹ́ ọdẹ yìí láti bàtẹ́ ẹ ti ń ṣe bọ̀ ǹjẹ́ láǹfààní àti ṣiṣẹ́ mi. láǹfààní àti ṣiṣẹ́ mi o. ẹ ṣiṣẹ́ iṣẹ́ ọdẹ yìí náà ni. iṣẹ́ ọdẹ mo yàn láàyò. inú yín sì ń dùn pẹ́ inú ṣiṣẹ́ mi ọdẹ. sì ń dùn ayọ̀ mi sì ń kún pẹ̀lú ẹ̀. ìrírí wo lẹ ní kó tó di pé dọ̀rọ̀ báyìí. ìjọ tí à ń dẹ̀gbẹ́ lọ ní òru ọ̀gànjọ́ a rí iwin ó gbé ẹni dání ìwà sunkún ìlànà wọn ń pè ní Egbere àwọn bàbá tí mo tẹ̀lé kìí ṣèmi nìkan o àwọn bàbá tí mo tẹ̀lé wọn ní Egbere ní bọ̀ yìí bẹ́ẹ̀ ni òtútù mú mi bàbá mi ní àwọn bàbá tí mo tẹ̀lé tó jẹ́ gbọ́n fún bàbá mi wọ́n ní kí ni mú ọ Samson ṣe Egbere ni ọ̀dà wọ́n sì fi ẹ̀rọ wọn fi ra mẹ́la òtútù mú mi mọ́ wọ́n sì gbẹ́ ní Egbere hùn. ṣé mo lè béèrè ìbéèrè kan. ẹ béèrè. nínú ìwádìí ṣe pé nǹkan tẹ́lẹ̀ jù wá ní ká gbé dání à ń pàdé ọ̀kan òjọ̀kan àwọn tí wọ́n tún nímọ̀ tí wọ́n lákàkì nínú àwọn iṣẹ́ ọdẹ yìí wọ́n ní kì í ṣe ẹni lẹ́gbẹ̀rẹ̀ máa gbé dání. ẹni ni o ẹni òjòkó ló báyìí ló gbé babíyá báyìí ni. wọ́n ní èpo ogi ló máa ń wà ń bẹ̀. èpo ogi kọ́ ẹni ni ẹni tí kódà yẹn lè fi sùn báyìí kì í ṣe èpo ogi o ṣe èpo ogi ṣe sùn ni. ṣé àtìgbà yẹn lẹ́gbẹ̀ẹ́. àti gbẹ̀rẹ̀ mẹ́rin mo ti bẹ̀rẹ̀ sí ọdẹ mo ti ń kọ́ bàyìn mo ti ń yìnbọn mo ti ń dẹ̀gbẹ́ mo ti ń dẹ́ gbogbo ẹ̀. bàbá lónìí ẹni tí òye ojú bá ń dà láàmú yálà lọ́kùnrin àbí lóbìnrin kí ni nǹkan tó lè gbìyànjú nínú ilé tí ó sì jẹ́ wúlò fún ẹ bá ń sọ fún wọn. ẹ rí ẹni tó ròjò bá ń dà láàmú tí wàá ti wá àwọn ewé akẹsẹ. ewé wo náà ń pè ní ewé akẹsẹ. òwú akẹsẹ. takẹsẹ ní sẹ́lá òjò òwú òkè oyè mi. jáde wá wọn ó gbó wọn ó fi yọ̀ díẹ̀ sí tí wọ́n ti gbó tí wọ́n fi yọ̀ díẹ̀ sí lágbára Ọlọ́run òrè ojú yóò kó ń bẹ̀. wọ́n máa mú díẹ̀ díẹ̀. wọ́n máa mú díẹ̀ díẹ̀. báwo yẹn wá fẹ́ mọ ewé tí wọ́n ń pè léwé takẹsẹ yẹn bó wọ́n ṣe dá a mọ̀ àbí tí wọ́n bá ti débi àwọn tó ń ta lẹ́kùlẹ́jà kẹ́ni fẹ́ ra ewé. òwú akẹsẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe tàbí ọjọ́ tó jẹ́ ọmọ original Yorùbá kò síbi létí ẹ̀ ní gbá òwú akẹsẹ ń bẹ̀. ẹ bá ń pe nọ́mbà yín. 070 3049 3049 00 00 56. 56. bẹ́ẹ̀ni ní nọ́mbà tí wọ́n lè pè é sí. ó kọ yín lẹ́ẹ̀kan sí. èmi ni Samson Ògúnmọ́dédé Òjó Olúọdẹ Mọ́sífà of Mọ́sífà ńlá. ẹ kọ ní odi ẹ̀kan fún mi ká fi wọn lọlé. Ògún má jẹ́ ìdíjà rẹ o Ògún má jẹ́ ìdíjà rẹ Ògún má jẹ́ ìdíjà rẹ o Ògún má jẹ́ ìdíjà rẹ torí wọn ò ṣèpọ̀ Ògún o Ògún má jẹ́ ìdíjà rẹ o.